Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n ṣe àyè pé ẹ̀rọ dáko yóò àkó ìsinmi ìbẹ̀rù rẹ̀ mo kẹ́yìn lórí TikTok ó sì tó bẹ̀rẹ̀ ìgbésà láti láǹfààní àti ra wà kẹ́yìn wà ó gàbó. Normally láti kárí ìṣẹ̀wá lórí TikTok lọ́rùn pẹ̀lú àwọn programs mi. Unfortunately software tí mò ń lò ẹrù pọ̀ lórí ẹ̀ kò gbé mi pẹ̀lú Facebook, YouTube and TikTok at the same time. And again Facebook yẹn àwọn èèyàn tètè máa ń disturb ẹ̀ tó ń bá ti disturb ẹ̀ ó lè léèyàn kó lórí live ó lè kó lórí live. Ìdí nìyẹn tí mi ò fi láǹfààní láti máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Ìyẹn ló jẹ́ kí n sinmi fún ẹ jẹ́ n filẹ̀ kí ó yé mi sọ́rùn. Ìyẹn ló jẹ́ kí n sinmi fún TikTok. Fẹ́yìn tẹ́ wà lórí Facebook àti YouTube lánàá a sọ̀rọ̀ nípa 1914 amalgamation tí àwọn kan láàrin wa tí wọ́n fi tàn wá tí wọ́n fi gbé wa ń gógó tí wọ́n fi gbé wa landicap táwa náà sì jẹ́ síbẹ̀ torí pé a lazy gan laziness wa ìṣẹ́jọ́ wa ọ̀tọ̀ ní tó yẹ ká rán ọ̀tọ̀ lílé tá a mọ́ rán. Mò ń kí bẹ́ẹ̀ ṣe ń wọlé God bless you bẹ́ẹ̀ wá ṣe ń wọlé òun the best thing ni pé kẹ́ ẹ máa bá ń share program yìí ẹ jọ ọmọbìnrin ni ẹ bá ń share ẹ̀ kó lè ní àǹfààní tó pọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo àwọn tí wọ́n béèrè document yẹn lọ́wọ́ mi lánàá títí dè sìn gbogbo wọn ni mo ti send ẹ̀ sí bọ́ mo ṣe wà ní mo tó rí message tó ń wọlé sórí WhatsApp mi. Àwọn tó ń wọlé yẹn màá send ẹ̀ sí wọn later maybe immediately after the program. So audio yẹn àbí báyìí nǹkan báyìí ó lè gbé màá sọ̀rọ̀ yìí àti ó sì ń fèlè àbí ó sure ó ti dáa. Now so like I said dọ́kúmẹ̀ntì yẹn tán pariwo àwọn ọba 5 lọ́sàn ẹ̀ àwọn 6 lọ́sàn ẹ̀ Aláàfin lọ́sàn ẹ̀ lórúkọ gbogbo ilẹ̀ Yorùbá. Nǹkan dólé lórí ni pé tí kìí bá ṣe pé Aláàfin ló lórí àwọn ọba ilẹ̀ Yorùbá kò ní jò nìkan ló máa sáìn ẹ̀. So ìyẹn ló wá fún wa ní concern pé kí ló lè tó bẹ́ẹ̀ bó ló ṣe rí bẹ́ẹ̀. Kọ́wọ́ mi ó tó wá bá the said amalgamation document. A ti kà á lánàá. Àná ni mo wá ṣèlérí pé màá ka declaration àti ọ̀rọ̀ ọba ìlú èbó complete ẹ̀ ò ṣe é kà ó ń jáde padà mẹ́rin. So complete ẹ̀ ò ṣe é kà torí pé ó ti pọ̀ jù wasting of time ni. Ẹ̀yin tí ẹ ti láǹfààní àti gbà á ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín náà ni pé ẹ bá mi share ìfẹ́ fáwọn ẹlòmíì ẹ jọ̀ọ́ mò ń bẹ̀ yín ni ẹ jọ̀ọ́ ẹ bá ń share ìfẹ́ lòmíì. Ẹni tó ti rí ìgbàlà ní Bíbélì sọ kó dìde fún ìgbàlà ẹlòmíràn. If you need a copy you message me on WhatsApp. So lórí WhatsApp mi lè ti máa message mi lórí WhatsApp mo ti lè send ẹ̀ sí kò ṣe lórí bíbá yìí 281 pages ni. So tẹ́ bá print ẹ̀ ó máa documented ẹ ní grace láti go through ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ lè kà tán ẹ fò sí 221 ẹ fò sí 221 láti 221 kẹ́ ẹ wò ń bẹ̀ láti bẹ̀ náà kì í má dá yín lágara. Nínú ètò program tí mo ṣe lánàá àti document tí mo send lára àwọn ọ̀jọ̀gbọ́n ọmọ Yorùbá ti sáré analyze ẹ̀
mo wá jáde láti wá kọ́kọ́ kà yẹn náà kí n tó wọnú document 5 èyí ò ní Governor General speech and His Majesty's telegram amalgamation day wà January 1914 ọjọ́ amalgamation yẹn gangan ó ń crack àbí kí ló dé. Kí ló dé? Kí ló dé? Báyìí ńkọ́? Báyìí ńkọ́? Ẹ má bínú ẹ̀yin èèyàn mi o. Kẹ́lì bá gbọ́ mi dáadáa náà ni o. Now, brother mi wá send ẹ̀ sí mi. Ó ní, thanks again for your thoughtful response. I've gone through the documents you shared, Lugard, and the Amalgamation of Nigeria, a documentary record, bracket, Frank Cass and Co., 1968, edited by A.H.M. Kirk Green. It's a valuable historical compilation, and I appreciate you sharing it widely. Here is a quick analysis to guide further discussions. 1. The amalgamation was a colonial proclamation, not a treaty. Bẹ́ẹ̀ni, the 1940 amalgamation was not signed by any Nigerian kings or traditional rulers. It was a unilateral British decision, developed by Sir Frederick Lugard and approved by the British Colonial Office. Fact. Àwọn ìbò kan jókòó láàrin ara wọn bó láti control gbogbo ilé papọ̀ under one management. Wọ́n wá kó wa lẹ́rú kò wá òkè ó bẹ́tà kí n má lo mic gan. Wọ́n wá kó wa lẹ́rú so ẹrú tí wọ́n wá kó wa ló mú wọn láti gbé oríṣiríṣi ètò kalẹ̀ lójúnà àti yàn wá jẹ dáadáa sí i. So now ìgbà tí wọ́n dé a ní Northern Protectorate and Southern Protectorate wọ́n wá fẹ́ join méjèèjì papọ̀ ìyẹn ni wọ́n pè ní amalgamation wọ́n amalgamate wa papọ̀ làwọn Ọ̀yọ́ àtàwọn kan wá ń kàrámọ̀ ni wọ́n wá rò pé nǹkan bàbàrà ni wọ́n pè ní amalgamation pẹ̀lú àwọn olóṣèlú wa náà pẹ̀lú àwọn tá lọ́jọ́ ń béèrè fún ilé olómìnira Yorùbá ń gbà yẹn àtàwọn tó ń béèrè fún ilé olómìnira ti ilẹ̀ Yíbò ìyẹn Biafra wípé not until after 100 years ńlá tó lè pín Nàìjíríà baba ńlá rọ ni kò sí nǹkan kan tó so wá papọ̀ bẹ́ẹ̀ rí àwọn òyìnbó òde fagídí so wá papọ̀ bẹ́ẹ̀ rí mi ò rò pé gbádùn mi now ìsopapọ̀ táwọn òyìnbó so wá papọ̀ ní 1914 immediately after the independence ńlá ti free kúrò nínú bandage yẹn táwọn òyìnbó ti lọ ìsopapọ̀ yẹn náà ó ti tẹ̀lé wọn lọ so láti ìgbà yẹn láti ní freedom ṣùgbọ́n tá a tún remain nínú bandage àwọn olóṣèlú tí wọ́n ń jẹ nínú ìrẹ́nijẹ àtìyànjẹ tí ń bẹ níta àwọn ni wọ́n ń fọgbọ́n dè wá mọ́lẹ̀ pé amalgamation kan ni ilé tó certain tí ò jẹ́ ká tètè ráàyè pín ni pé kò sí referendum nínú constitution wa torí pé jìbìtì àti ẹ̀tàn náà ń pè ní 1999 constitution kò pay anybody. So now ẹ má jẹ́ kí n gbàkókò yín. 2 okay ó wá ní the official administrative merger was proclaimed on January 1, 1914 without native signatories. 2 traditional rulers were not involved in decision making. Ẹgbọ́n gbà tí mo kà lánàá Lord Lugard ti prepare nǹkan ẹ̀ kò involve anybody n ṣe pé wọ́n jọ jókòó wọ́n jọ sọ wọ́n jọ jókòó wọ́n jọ rò ó no never. So
Traditional rulers were not involved in decision making, while some sections of the book discuss indirect rule and the structure of native administration. These references relate to how the British planned to govern Nigeria post-amalgamation. No evidence or documents in the book suggests that Yoruba kings or any other Nigerian traditional rulers signed or approved the amalgamation itself. Meanwhile, lánàá ẹnìkan send message sí mi, ẹni yóò tí mọ̀ pé mo fẹ́ discuss amalgamation o, mo fi Ọlọ́run tó dọjọ́ dá gbogbo wa mo fi ṣẹlẹ́rìí ń tọ́ ọmọ èmi náà dẹ̀ sọ ok mo wá reply ẹni yẹn pé the amalgamation is even with me now but mi sọ pé mo fẹ́ discuss nípa ẹ̀. Ẹni yẹn send message sí mi pé tá a bá rí ẹni tó lè mú dọ́kúmẹ̀ntì tó bá kí ẹ̀ níbi tí àwọn ọba yẹn ti sign amalgamation kóńtọ̀ mú jáde ó máa fún tọ̀ ní 500,000 naira. Èmi wá sọ fún pé amalgamation gangan ti wà lọ́wọ́ mi bí amalgamation document tán pariwo yẹn ó ti wà lọ́wọ́ mi, ọwọ́ mi ti tẹ̀. So wá ní no evidence or document in the book suggests that Yoruba kings or any other Nigerian traditional rulers signed or approved the amalgamation itself. 3. Mentions of traditional rulers are limited and contextual. There are mentions of emirs and native chiefs primarily in relation to northern Nigeria's indirect rule system. Those rulers were part of the governance structure after amalgamation, but not participants in forming it. Ẹ rí i pé ńgbà tí wọ́n ṣe amalgamation tán, wọ́n gbé ìjọba lé àwọn ọba lọ́wọ́. Wọ́n ní district officers, wọ́n lájẹ́lẹ̀, ó níbi tí control àwọn ọba dé, wọ́n gbàgbára tán lọ́wọ́ wọn. So now, for example, names like the Emir of Zaria or Emir of Katsina may be mentioned later in the book in post-1914 context, like 1950 constitutional conferences, but again, not as signatories of amalgamation. 4. The book is academic and factual. The book includes Lugard's proposals, financial plans, and parliamentary reports. I said it. It also includes editorials from Nigerian newspapers at the time, many of which criticized the amalgamation, especially from the southern press in Lagos. Conclusion: this document is helpful for understanding how the amalgamation was planned and implemented from the British perspective, but it does not support the idea that Nigerian kings signed the amalgamation. In fact, it proves the opposite. It was a top-down colonial decision with no native co-signers. I hope this helps clarify the document's content. I am happy to assist with any other records or fact checks you are working on. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. It's great to see our people digging deep into real history. Warm regards. Warm regards to you too. God bless you, sir. So, ní kúkúrú èdè, mo fẹ́ yọ òpònú kan tó pe rẹ̀ ní Adékúnlé kúrò ní o. Ẹja aran sọ̀rùn ìkan náà àwọn ọmọ Ilébi Ọ̀yọ́ ni, tàbí kan náà àwọn àlèmọ́njìrì Ọ̀yọ́. So, law, mathematics, medical sciences, marketing, mining, philosophy, physical science, technical drawing. And the reality here is that our history comprises agricultural science, art. Of course,
bẹ́ẹ̀ ni sà. Now pápápá ẹ jẹ́ kí n ká tí mo fẹ́ kà kí n tètè kú òǹbí pápápá kí èmi gangan tètè kúrò ní tí mo fẹ́ ká ò dẹ̀ pọ̀. Díẹ̀ náà ni màá kà mẹ́rin. Màá dẹ̀ ka His Majesty telegram to the governor official telegram. This is document 5. Ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́ ẹ máa rí ń bẹ̀. The Governor General speech and His Majesty's telegram, Amalgamation Day, 1 January 1914. A speech by the Governor General, Sir F. Lugard, on the occasion of the declaration of the Constitution of the Colony and Protectorate of Nigeria, January 1st, 1914. You are all aware that His Majesty government, after long and mature considerations, arrived some time ago at the conclusion that it will be to the great advantage of the countries known as Southern and Northern Nigeria that they should be amalgamated into one government, conforming to one policy and mutually cooperating for the moral and material advancement of Nigeria as a whole. So kò sí kìí ṣòfin kankan, kìí ṣe pé nǹkan kan báyìí díẹ̀. The policy had been strongly advocated by Sir William McGregor as Governor of Lagos, by Sir Ralph Moore as High Commissioner of Southern Nigeria, and by myself as High Commissioner of Northern Nigeria about 10 years ago. Wọ́n ti ń pèrò lórí wa tipẹ́tipẹ́. It has continued to be advanced by Sir Walter Egerton and my successors in Northern Nigeria. The construction of rival railways in Northern and Southern Nigeria accentuated the necessity of having a single railway policy with a single administration, and over a year ago, the Secretary of State decided that the time had come to give effect to the scheme of constituting a single government for Nigeria. Secretary suggests, wàhálà kìíní ti pọ̀ jù jàre, bá a ṣe ń lọ tá à ń bọ̀ ìbá gbé ọkọ̀ fún gbogbo ẹ̀wò ẹjẹ́ apá wọn pọ̀ sójú kan. Ẹrú ni wọ́n, àwọn ẹrú ni, ẹjẹ́ apá wọn pọ̀ sójú kan. Bí a bá darí wọn sí nàná kúkú ń lọ, ẹjẹ́ á darí wọn lọ́nà kan náà. Mr. Accord, okay, bóyá bí tán ti mú Port Harcourt jáde nu. Mr. Accord was pleased to select me to carry out this difficult task, and he appointed me in the first instance as governor separately of the two distinct governments of Northern and Southern Nigeria, with a view to informing myself of local conditions and submitting to him my proposals for amalgamation. Gbọ́ dáadáa o, kì í ṣe our proposal o, kì í ṣe with the help of royal fathers o, or our king o. Ó ní local condition and submitting to my proposal for amalgamation, my proposal, kì í ṣe our proposal. I had the honor to submit those proposals for his consideration on May 9th last year. They were accepted in all essentials, and today they are to take effect. That was January 1st, 1914. I desire, therefore, as briefly as possible to describe to you, and through you to the official and non-official community of Nigeria, the basis on which this amalgamation is to be carried out, and the principal changes which will result. The colony and protectorate of Nigeria will be placed under the control of a single officer upon whom His Majesty has been pleased to confer the title of Governor General, this indicating the importance of this country among the crown colonies and protectorates of the empire. That portion which has hitherto been Northern Nigeria will be known in future as the Northern Provinces, while the protectorate of Southern Nigeria will be known as the Southern Provinces of Nigeria. Each will be under the immediate control of Lieutenant Governor responsible to the Governor General. The colony, àwọn Lieutenant Governor yẹn, àwọn ni bí igbákejì gómìnà. Wọ́n ní Governor General, Lieutenant Governor méjì, ìkan fún Northern Protectorate, ìkan fún Southern Protectorate.
to the Governor General. The colony, in view of its separate status and traditions, will preserve a separate identity under an administrator of its own, dealing direct with the Governor General for the present, and central headquarters will remain Lagos, and the Governor General will divide his time between the headquarters stations of the northern and the southern provinces. His Majesty, through the Secretary of State, has been pleased to confer on me the high honor of appointment as Governor General, and I humbly hope that I may be enabled to discharge the functions of this office, the great responsibilities of which I deeply appreciate, in such a manner as to deserve His Majesty's approval, and to the satisfaction and contentment of His Majesty's loyal subjects and of all the people of Nigeria. To succeed in such a task will be impossible unless I have the goodwill and cooperation of all classes, officials and non-official, irrespective of race or creed. And I take this opportunity of earnestly asking for that cooperation and loyal assistance, assuring you at the same time that, so far as in me lies, I shall not spare myself, not find any work too hard or arduous, if I can thereby advance the true interests of this country and each individual person in need, whatever his race or creed, or however humble his rank. For the high and responsible possible lieutenant governors, ẹ jẹ́ ń dá dúró bẹ̀ yẹn jàre. Àwọn tó bá fẹ́ kà kí wọ́n lọ kà tán fúnra lára wọn. Ẹ má jẹ́ kí n fi gbogbo ìgbà time kí n lè ráyè sọ̀rọ̀ díẹ̀, because ó sì ti ní bíi page 4. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ His Majesty ọba àlẹ́ Èkó. A jẹ́ pé Queen Elizabeth ò tí ìjọba ń gbà náà ni. Yeah, Queen Elizabeth ò tí ìjọba. Lugard and the Amalgamation of Nigeria. United Nigeria. His Majesty's telegram to the Governor, official telegrams. His Majesty, the King, on December 30, sent the following message through the Colonial Office to Sir Frederick Lugard, Governor General of Nigeria. On the occasion of the former amalgamation of the two Nigerians, I wish you to convey to the emirs, chiefs, and all the inhabitants of the new protectorate and the colony my best wishes for their future happiness. Pray assure them of the great interest I take in all that concerns their welfare, and express my earnest hope that great prosperity may be in store for them. George R.I. The following reply from Sir Frederick Lugard was received by the Secretary of the State for the Colonies on January 1. On behalf of His Majesty's most loyal devoted subjects within the colony and protectorate of Nigeria and all the inhabitants of Nigeria who live under His Majesty's protection, to all of whom I have taken steps to convey His Majesty's most gracious message. To all message, I humbly offer my own and their most heartfelt thanks for His Majesty's wishes for their future happiness and His interest in their welfare and hopes for their prosperity. We all feel deeply this new evidence of His Majesty's ceaseless thought for His peoples and His overseas possessions, and I pray you to assure His Majesty of our abiding loyalties to His throne and person, and of our deep gratitude for His most gracious message on the occasion of the former amalgamation of the two Nigerias. Mr. Accord also sent the following telegram. I offer you my congratulations on the completion of your arduous task of uniting Northern Nigeria and Southern Nigeria in a common form of government. And I trust that the new administration now established may actively promote the well-being of all classes of the inhabitants of Nigeria and the development of its great resources. To this, Sir Frederick Lugard replied, I have caused
Your message conveying your hope that Amalgamation Nigeria will be for the well-being of all classes and the development of its resources to be promulgated throughout Nigeria. It will give utmost satisfaction, pressure on behalf of the inhabitants of the country, respectfully tender our most sincere thanks. I am deeply sensible of your kind congratulations to be personally. So reprinted by permission of the Times 3 January 1914. So kò jù bá ń lọ mí ní kọjá abẹ́hùn. Document 6 ní tó wà ń bẹ̀ ní Lagos Weekly Record. So record ni ní tó kù ń bẹ̀. Like I said yesterday, kó lè bá jàǹfààní fún ọ, kó lè jàǹfààní fún wa, kó lè jàǹfààní fún àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la. Kó lè jàǹfààní fún àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la. Ẹ má bínú o. So ẹ má bínú o. So like I said, àwítúnwí asẹ́ kankan ò sí kó lè bá jàǹfààní fún gbogbo wa. Ẹnikẹ́ni tó bá wù tó fẹ́ amalgamation document yẹn kó má bàa sí further exploitation, kí wọ́n bá kó ọpọlọ wa sínú ìgbèkùn padà mọ́, ẹjá ṣíà ìpẹ̀lẹ́ lómi. Àwọn tí ò tí ì tẹ̀ lọ́wọ́ ẹ lè mẹ́sẹ̀jì mi, iṣẹ́ ńlá ni láti ṣíà ẹ̀ fún bọ̀ mọ́ mi mind láti ṣíà ẹ̀ lágbára Ọlọ́run yóò dẹ̀ dọ́dọ̀ yín. Yorùbá o, kò sí nǹkan tá a fẹ́ fi ìjà ṣe nílẹ̀ Yorùbá. Ìrẹ́pọ̀ ló lè gbé wa, ìrẹ́pọ̀ ló lè gbè wá, ìrẹ́pọ̀ ló lè mú agòkè àgbà, ìrẹ́pọ̀ ló lè mú àtẹ̀síwájú, ìfọwọ́sowọ́pọ̀ ló lè mú àṣàṣeyege. Àìsí rẹ́pọ̀, àìsí ìfọwọ́sowọ́pọ̀ ó ń jẹ́ ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ọkàn fún àwa kan. Ọ̀yọ́ ni o, Ìbàdàn ni o, Ògbómọ̀ṣọ́ ni o, Ifẹ̀ ni o, Ẹdó Àbàn ni o, Yàkóyó ni o, Òṣogbo ni o, Ẹdẹ ni o, gbogbo wa pátápátá ó yẹ ká ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan. Ìjà àgbà ò pé wa, wàhálà ló máa dá sí wa lọ́rùn. And I said it earlier, anybody tó bá ní ìdí ẹ message mi lórí WhatsApp ni, ẹ message mi lórí WhatsApp. So now in tó lè pé wa òun náà ni ká wà ní ìrẹ́pọ̀. Ọlọ́run nínú àánú ẹ̀ tó so wá papọ̀ kò ní tú wa ká. Okay, ẹnìkan fún mi gift lórí TikTok. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ má fọkàn sí pé màá sọ pé kẹ́ fún mi gift o. Mo fẹ́ gbéraga lónìí o. Because àwọn èèyàn kan máa sọ pé torí gift ló ṣe wá, torí ẹ̀ mo ṣe wá. Ẹ ra sticker fún mi. Ẹ ra sticker fún mi o. Ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi. Ẹni tó fẹ́ ra sticker fún mi, ẹ lọ síbi $sign yẹn. Ẹ máa rí pick ńbẹ̀, ẹ click lórí $sign tàbí ẹ máa rí thanks ńbẹ̀, ẹ click lórí ẹ̀. Wọ́n máa gbé wọn bí tẹ́ ẹ ti lè ra sticker fún mi. Now, kí ni tó bí àwọn ọ̀rọ̀ yìí? Ó ní ọ̀rọ̀ sì ń bọ́rọ̀ bọ̀ o, egun alárè o. Because wọ́n béèrè lọ́wọ́ Olúwo, sólúwo gbà wípé Ilé Ifẹ̀ lórí ìrun wa, Olúwo sọ pé Ilé Ifẹ̀ kọ́ lórí ìrun wa. Mo ń bọ̀ wá proof ẹ̀ with evidence, video evidence, níbi tó Olúwo ti sọ bẹ́ẹ̀. Kẹ́lì bá mọ̀ tán fèsì ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ọ̀rọ̀ ní lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tá máa touch one after the other. Ẹ̀yin náà gbọ́ tàwọn ọmọ Yorùbá tó jẹ́ Mùsùlùmí tí wọ́n ń pe àwọn Fúlàní pé kí wọ́n wá support àwọn. À ń bọ̀ lórí ẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ olólùfẹ́ mi níwọ̀nba because mi ríra mi gẹ́gẹ́ bí ẹni tó olólùfẹ́ púpọ̀. I am very, very controversial and I love it that way. That is how God created me. But controversy mi, fẹ́ni tó bá farabalẹ̀ dáadáa ó máa mọ̀ wípé mo ní point láti prove. So kì í jẹ́ kí n ríra mi gẹ́gẹ́ bí ẹni tó lọ́rẹ̀ẹ́ tó pọ̀, kì í jẹ́ kí n ríra mi gẹ́gẹ́ bí ẹni tó ní fans tó pọ̀. But mo nígbàgbọ́ wípé nínú
díẹ̀ tí mo níyẹn mo láwọn èèyàn tó fẹ́ràn mi dọ́kàn àtàwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí nǹkan tí mò ń ṣe. So with that, tí n bá rí ẹni tó fẹ́ raṣọ birthday mi, mo fẹ́ ṣe birthday 50th birthday by August 24th. So aṣọ ẹbí wa ti jáde, dandan ni kí n máa aṣọ ẹbí kó lè wà kọ́lọ́fù. Dandan ni birthday 50th, grace of God ni, kọ́lọ́run jẹ́ pé kí n jù bẹ́ẹ̀ lọ, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Kódà kéèyàn má kọ́lé, kéèyàn má ra mọ́tò, láti pé 50th ó ní láti dúpẹ́ lọ́tọ̀. Ó wà very very significant. They call it golden jubilee. So àìmọye náà jọ bí wa tó jẹ́ pé jọ́sán jọ bí wa ló ti kú. Àìmọye náà jọ bí wa tó jẹ́ pé ìgbà tí mo pọ́dún kan lòun náà jáde láyé. Àìmọye tó jẹ́ pé ìgbà tí mo gbọ́dún méjì títí tí mo fi pọ́dún mẹ́wàá títí mo fi pógún ọdún, ọgbọ̀n ọdún, ogójì ọdún. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àgbà ń kàn mí. Àgbà ń kàn mí. Bó o dàgbà tó lóògbó, mo pẹ́ títí àwòjú àhùn jọ. Àwọn tí wọ́n fún mi ní sticker, tí wọ́n ra sticker fún mi ò wá lónìí. Mo ṣe o. Kò dá kéèyàn mọ́ lé èèyàn. Ẹni ó bá sùn ti mẹ̀kúnnù yóò jàrú pálòsì. Àwọn tí wọ́n fún mi sticker wá. Ojú mi bó. Àwọn ọ̀tá mi ó máa fi mí ṣe ẹ̀yọ́ lọ́mù. Ò fún sticker, wọn ò ra sticker fún Ọlọ́run, kò sẹ́ni tí ó fún wọn ní nǹkan kan. So like I said, ẹ bá ń raṣọ birthday mi, àǹkárá ti wà ńlẹ̀, ọ̀pá 4 fọ́kùnrin. Mr. Olúṣẹ́gun Odùfíóyè, God bless you sir, ẹ̀yin lẹ́sẹ̀ mi lọ́wọ́, ẹni mọ̀ bànújẹ́ ìní wáìntì gbà kọ̀ọ̀kan. Ẹ ṣé o, ẹ̀yin ni kú iṣẹ́ tí mo rí iṣẹ́ yá. Now ọ̀pá 4 pẹ̀lú fìlà 10,000 naira. Ọ̀pá 6 pẹ̀lú gèlè 18,000 naira. Inú ẹ̀ ní access card máa wà fẹ́ni tó bá fẹ́ wá, because strictly by aṣọ ẹbí ni, strictly by aṣọ ẹbí and access card, so that omi àní lè dá omi ọkà jù yẹ fún lọ. Kò ní sí pé mo lọ síbi birthday Awíkonko, wọn ti ẹ̀ tọ́jú èèyàn, aláìmí ò jẹun, ní fẹ́ gbọ́ o. So ń wò bí tágbára mi ká, ń bá ti taṣọ débi tágbára mi ká, wọ́n yọ̀ǹda ilé tó kù, mo ní tà mọ́. So mi ò lè tẹ́ gbogbo yín lọ́rùn o. Ìfẹ́ là ń tẹ̀ Mọ́jọ́ládé, afọ́jú ni, ẹsẹ̀ kan dùn. Àwọn bank manager ní mẹ́mú ẹ̀, ìfẹ́ ni o. Gbogbo ẹni tó fẹ́ wá ìfẹ́ lẹ fẹ́ fi hàn. Kò sí ní mo fẹ́ gbé kalẹ̀, ẹni lòmíì ó wà gan kò tún ní jẹun, wọ́n gbóúnjẹ fún kò ní jẹ. Ẹni wọ́n gbé fún ẹlòmíì yóò fọwọ́ gun ni, wọ́n gbé fún ẹlòmíì yóò jẹ díẹ̀ ń bẹ̀ ni, tó ju ìfẹ́ lọ. So màá dẹ̀ appreciate ìfẹ́ yẹn. Meanwhile àwọn èèyàn kan náà wà tí wọn ò ní láǹfààní láti wá, ṣùgbọ́n wọ́n láǹfààní àti bá mi ra aṣọ o. Kò sẹ́ni tí ò láǹfààní àti bá mi ra aṣọ o. London lẹ́wà ni, America lẹ́wà ni, UK lẹ́wà ni, Germany lẹ́wà ni. Ẹ lè bí mi ra aṣọ o. A kò fún ẹbí yín kan, a kò fẹ́ ẹbí yín tí wọ́n bẹ ń lé. Ẹ gbà lọ wọn, ẹ ṣá ní pé aṣọ ọjọ́ ìbí Awíkonko lélẹ̀. Ẹ lè fi support mi, ẹ lè fi support mi. And again, oríṣiríṣi nǹkan la fi sọjọ́ ìbí o. Irọ́ ọ̀dà o. Abokas wọ́n láwọn fún mi ní ráìsì 2 lánàá, màálù ń bẹ ńlẹ̀, oríṣiríṣi nǹkan ló wà ńlẹ̀. Mi ò sínú ẹni tí ọmọ ọ̀tàn rẹ̀ àìwúláyà kápá gúnmú. So like I said, because a lot of things ni mo fẹ́ ṣe lónìí tí mo dẹ̀ ń wò pé time gan ti ń lọ, mi ò ní pẹ́ rárá ń bí báyìí. Bẹ́lá bí tá a ti ń ṣe yẹn lọ́wọ́, pọ̀ ibi tá a ti ń sọdún lásàmàjà láti sọdún múláwá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ aṣọ mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Tẹ fà sọ birthday mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ibikíbi tẹ bá wà, màá gbìyànjú láti send ẹ̀ síbẹ̀. Ẹ̀yin lẹ́sàn ó tẹ́ fi gbà o. Ṣùgbọ́n ẹni tí ó mú lọ sí park, màá try láti ṣètò eléyìí. Ẹni tí ó mú lọ sí park, ṣùgbọ́n ẹ̀yin lẹ́gbàá. Kò wá ní jẹ́ kíákíá, because lára àwọn èèyàn tó sì ń order ní ìsìn Abẹ́òkúta. So ẹni tó bá order láti Abẹ́òkúta, kó mọ̀ focus pé màá send ẹ̀ lọ́la àbọ̀túnla. Èmi wà very very frank. N ó fi ilẹ̀, n ó ní sùúrù dìgbà tí n bá rẹ́ lómìn tó fẹ́ send s'Abẹ́òkúta, tó já Abẹ́òkúta náà ló ti wá. Tàbí àwọn tó jù ọ̀nà wọn jẹ mọ́ bákan náà, á wà kó papọ̀ lẹ́ẹ̀kan náà. So ìyẹn ló máa pay wa.
ìsìnkú ká kọ́kọ́ mú kan lọ sí park nísìn ká tún padà mú kan lọ sí park ká tún padà mú kan lọ sí park eléyìí ò ní pè wá ìṣirò lọ́kọ dídó àṣejù lọ́kọ mi ò dùn dáa. Lórí ti scholarship ti Ife College of Management and Technology tí wọ́n láwọn ń ṣe tí wọ́n fún mi níbi tá a sọ pé wọ́n ní ND ní accountancy, ND business administration and management, ND multimedia and mass com technology, ND public administration, bákan náà ND computer science, ND computer software engineering, ND computer hardware engineering àti ND networking and system security. Mo sọ pé ẹni tó bá ó wà ní Ifọ̀ ìpínlẹ̀ Ògùn, Ifọ̀ ló wà ó nípínlẹ̀ Ògùn, kìlómítà 50 Lagos Abẹ́òkúta expressway Techno bus stop Ifọ̀ Ògùn state. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí tabarọ ọmọ tó nífẹ̀ẹ́ sí kí wọ́n sẹ́ndì orúkọ àti nọ́mbà wọn sí mi lórí WhatsApp. Èmi ó sẹ́ndì ahead sí school management. Àwọn wà lọ sí school láti lọ gba form. Ẹ wá gbọ́ o, ọmọ tó bá fẹ́ lọ ọ̀fẹ́ ni yóò gba form o. Mr. Rasaki Rosenje, ṣé mo gẹ̀ẹ́tì orúkọ yẹn? Kí n mọ̀ sí orúkọ olórúkọ pé Rosenje àbí Rosenje àbí Rosenje. God bless you sir. Wọ́n ra sticker fún mi, God bless you sir, God bless you sir. Ní wáyé tí o, ní wáyé tí o. So àwọn ọmọ tó bá fẹ́ lọ kí wọ́n ní lọ́kàn pé wọ́n máa san 50,000 naira fún session kan fún year kan fún ND1, wọ́n á san 50,000 naira fún ND2. Ilé gbígbé àwọn ló máa sort it out. Tó bá jẹ́ páàyè sì kù nínú ọgbà iléèwé, hostel wà ń bẹ̀, school gangan kọ́ ló ní, private private organization ní ká sọ pé ó ní private company ló ní. Àwọn yẹn ń ta bed space, wọ́n fi bed space sílẹ̀, bed space kọ̀ọ̀kan sílẹ̀ ní 70,000 naira per year. So ẹni tó bá wá ní family tó lè gbé lọ́dọ̀ ẹ̀ ní Ifọ̀ àbágbègbè Ifọ̀, òun náà lè enroll. Ẹni tó bá mọ̀ pé òun lè gbálé tàbá àwọn méjì lè pawọ́pọ̀ gbálé, òun náà lè enroll. So mo fẹ́ kí n lè sọ dáadáa, and again ẹni tó bá fẹ́ lọ́wọ́ advisable when you are going to go and sign the form, you better go with the 50,000 naira of enrollment. So iléèwé máa bẹ̀rẹ̀ ní June 2nd. Gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé ká gbé kánkànkán. Iléèwé ẹ̀kọ́ máa bẹ̀rẹ̀ ní June 2nd. Ẹja fi léyìn mọ́ ìrònú wa. So àánú Olódùmarè ò ní fẹ́ nìkan wá sílẹ̀. While kó tó di pé màá máa lọ, ẹ jẹ́ kí n fa àyè sílẹ̀ fèèyàn bíi méjì mẹ́ta tí ó pè mí. Nọ́mbà kan oṣù náà lẹ lè pè mí sí. Nọ́mbà ọ̀nà ni +234 915 147 9599 +234 915 147 9599. Nọ́mbà tẹ́ lè pè mí sínú. Èyí tẹ́ bá sì fẹ́ ra sticker fún mi, ẹ click lórí $ tó wà nísàlẹ̀ ọwọ́ ọ̀tún bí tẹ́ ti ń wo program yìí, tàbí kẹ́ click lórí thanks, ẹ máa rí thanks níbẹ̀, ẹ click lórí thanks yẹn, máa gbé lọ síbẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tó wà ní orí TikTok àti ìra wa ti pẹ́, àlè sọ pé kán send gift ní tiẹ̀ tí sọ tán fi ń send ẹ̀ fúnra tán fi ń send gift. God bless you. Iná ò ní sanwó yín o, gbogbo ẹni tó fún mi ní gift ẹ ṣé o. Ẹ jẹ́ kí n wò ó bóyá a gbọ́dọ̀ kan sàbí méjì lẹ́nu àwọn èèyàn kọ̀ọ̀kan, because contribution àwọn èèyàn ó máa ń hard sí glamour program, and again ó máa ń hard sí kìlọ̀rọ̀ spices ẹ̀, máa ń hard sí spices ẹ̀, because another perspective lọ́pọ̀lọpọ̀ máa fi wò ó. +234 915 147 9599 +234 915 147 9599. Bí mo bá dẹ̀ ti rí kọ́, tí màá tètè rí kọ́, màá tètè kúrò ńbẹ̀. Is this also live on YouTube? Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni mo wà lórí YouTube bẹ́ẹ̀, mo wà lórí lọ́nà mẹ́ta. Mo wà ní Facebook at the same time with YouTube at the same time with TikTok at the same time. 3 messages lórí TikTok. So tí mo bá ti rí call gbà, àwọn èèyàn lè busy. So àwọn èèyàn lè busy.
ọjọ́ gbogbo kọ́ lọ́dún, ọjọ́ gbogbo kọ́ lọ́dún, ká kàn fi gbọ́ feedback látọ̀dọ̀ ara wa ni. Kàndá lórọ̀ lẹ́nu bíi tejò, ọ̀rọ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, ọ̀rọ̀ Aláàfin, ọ̀rọ̀ Ọ̀ọ̀ni, ó ti dé ìpele ibi tó ti wà very very interesting. Ọ̀yọ́ ò fẹ́ back down. Aláàfin ò ní interest láti yídì sí gbogbo advice, gbogbo ọ̀rọ̀ àmọ̀ràn pé kó embrace peace, kó embrace kínní, ń ta àmọ̀ ní pé àwọn méjèèjì ọjà. Ṣùgbọ́n ìjà superiority wà ń bẹ̀, ó dẹ̀ wà glaring, gbogbo ojú ló ti wá rí báyìí. N tó bá má Aláàfin tí ò fi yà nífẹ̀ẹ́ tó fi mórílé Sókótó, tó jẹ́ pé first visit ẹ̀ lẹ́yìn ìwúyè Sókótó ló dorí kọ, ó pass message across, and àwọn program tí màá ṣe lẹ́yìn program yìí ó pass message across fẹ́mi àtẹ̀yìn gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. So ẹ mọ́ tí màmá já, ẹ mọ́ tí jẹ́ kí n bẹ́ẹ̀ síkó bẹ́ẹ̀ síkó bẹ́ẹ̀ síkó bẹ́ẹ̀ o síkó bẹ́ẹ̀ síkó bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ àgbègbè nǹkan jẹ́ kí n máa lọ. Mo nígbàgbọ́ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run a ti parí ọ̀rọ̀ lórí ti amalgamation document. My lovely brothers and sisters, ẹ̀yin dádì àti mọ́mì mi, fake ọ̀rọ̀ ni pé amalgamation kan tó so wá papọ̀ ń sì affect wa. So kò sí nǹkan kan tó join wa papọ̀ mọ́ o, àwa la join ara wa papọ̀. Àwa la join ara wa papọ̀. Lóòótọ́ òyìnbó ló join wa papọ̀, ṣùgbọ́n immediately tí wọ́n ti parí ìjọba wọn, ó náà láti ní freedom padà. Bá a bá fẹ́ jọ gbé papọ̀ pẹ̀lú Nàìjíríà, a ń láti jókòó àpérò. Bá a bá ní jọ gbé papọ̀ pẹ̀lú Nàìjíríà, a ń láti jókòó àpérò. Mo sọ̀rọ̀ kan tipẹ́tipẹ́, but unfortunately àwọn èèyàn kì í ka ọ̀rọ̀ mi kún. Whatever tí n bá sọ síwájú ìmọ̀ ń padà ṣẹ, but wọn ní take it serious, wọn ní take it seriously. N tí mo sọ ńgbà náà ni pé àwọn tán sọ pé ká bá Hausa jà, ká bá Igbo jà, ká bá Fúlàní jà, mo ní no. If truly tá bá fẹ́ pín Nàìjíríà, a máa kọ́kọ́ jọ rẹ́ ká tó divide. We can never divide Nigeria from distance. A lè pín orílẹ̀-èdè pẹ̀lú ìjà, kò possible. Àfi tá bá fẹ́ jagun abẹ́lé. Tá bá fẹ́ jagun abẹ́lé, ìlú ti tóbi ju tàtijọ́ lọ. Àwọn tó fẹ́ jagun ibo náà máa gbé, ibo náà máa wà, ibo náà máa dúró sí. Ta gangan la fẹ́ bá jagun, ó wà stake. Hausa aládójú ogun kọ́ ni àbí Igbo? Àbí Yorùbá làwọn Igbo àti Hausa ó dojú kọ? Àbá Hausa ni Igbo àti Yorùbá ó dojú kọ? Àbá Hausa ọmọ fèsì Igbo, wọ́n mọ̀ fèsì Yorùbá. Yorùbá ọmọ fèsì Igbo, yọ́ mọ̀ fèsì Hausa. Igbo ọmọ fèsì Yorùbá, yọ́ mọ̀ fèsì Igbo Hausa. Does that make any sense? Mr. Theophilus Àyàntókun, God bless you sir. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹni tó ń pè mí bí ẹ mọ́ pè mí bẹ́ẹ̀ yẹn, mo ti sọ nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí. So like I said, àwa lè fìjà pín. Àwọn tó bá ń tẹ̀lé mi dáadáa, mo wá sọ gbólóhùn kan, mo wá fi odò kan ṣàpèjúwe. Odò tá à ń pè lódò Àṣèjìrẹ́. Àṣèjìrẹ́ wà ní ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá ti kọjá Àkèrè, tẹ́ kọjá Ìkòyí, tẹ́ dá gẹ̀rẹ́gẹ̀rẹ́, tẹ́ ti kórí bíríìjì omi tẹ́ máa gùn ni wọ́n ń pè lódò Àṣèjìrẹ́. Àlàyé àwọn àgbà jẹ́ kó yé mi pé omi odò Ọbà àti Ọ̀ṣun tí wọ́n jọ ń bọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n pàdé níbi dáàmù yẹn. Wọ́n ṣe méjì, wọ́n wá dọ̀rẹ́. Wọn kì í ṣe pé wọ́n jọ rẹ́ bẹ́ẹ̀ yẹn o, but wọ́n wà force láti jọ rẹ́ torí wọ́n jọ fẹ́ kọjá lábẹ́ bíríìjì kan ṣoṣo by direction of àwọn òyìnbó tó ṣe bíríìjì. So Ọba àtọ̀ṣun ló pàdé ńbẹ̀ gẹ́gẹ́ bí àlàyé o. I don't know how true it was, but mo nígbàgbọ́ bẹ́ẹ̀ because n tí mo wádìí débẹ̀ ni kí nìdí tán fi ń pè l'Àṣèjìrẹ́. Mo fẹ́ràn wádìí gan
ìwádìí tí mo wá débẹ̀ ni kí ni ìtumọ̀ àṣejì, wá ìtàn fi ń pè láṣejì rẹ. Tẹ́ bá sọ orúkọ ìlú kan fún mi nísìnyí pé ìsánlú ìṣin, màá béèrè wípé kí ni ìtumọ̀ ìsánlú gangan, kí ni ìtumọ̀ ìṣin. Ìbá sọ pé Ìgbòho, kí ló dé tán fi ń pè ní Ìgbòho. Ìbàdàn, kí nìdí tán fi ń pè ní Ìbàdàn. Orúkọ kan ò ní jáde kí kó má ní nǹkan kan tó lìdí sí. So ìwádìí ni mo bá débẹ̀, àlàyé tán dẹ̀ ṣe fún mi ni pé Ọba àti Ọ̀ṣun wọ́n ṣe méjì wọ́n rẹ́, wọ́n tún wá jẹ́ kó yé mi pé nísàlẹ̀ bíríìjì yẹn lọ́hùn àwọn méjèèjì tún lọ lọ́tọ̀ọ̀tọ̀. So ni mo fi ṣe example fún ìbágbépọ̀ àwa Haúsá, Ìgbò àti Yorùbá. Ìwádìí fi hàn wípé àwa mẹ́tẹ̀ẹ̀ta ò lè pín yà mọ́. Ẹ foríjì mi pẹ̀lú ìbéèrè yẹn o, pẹ̀lú ọ̀rọ̀ yẹn o. Majority wa nígbàgbọ́ pé a fẹ́ gba Yorùbá nation, Ìgbò fẹ́ gba Biafra. Ìgbò ò lè dá live without Hausa, without Yorùbá. Take it or you leave it. Ẹgbẹ́ lọ sí báǹkì kẹ́ lọ fi gbowó. Hausa Fúlàní ò lè dá live without Yorùbá, without Ìgbò. Yorùbá cannot live without Ìgbò, without Fúlàní, without Hausa. Take it to any bank. Pé Àkàndá ọ̀rọ̀ agbóhùn sọ bẹ́ẹ̀. Àwọn tó bá láròjinlẹ̀ tán bá jókòó tán bá wúlò tí wọ́n wá òpó òtọ́ ni mo sọ. Kennedy, electronics, spare part. Yorùbá lè gbìyànjú ni. Yorùbá ló bẹ̀rẹ̀ lóòótọ́. Yà hanky panky ló fà á. Adébọ̀wálé nígbà yẹn. Ṣé ẹ rántí? Ọmọ Ìgbò tí ó gbà ṣiṣẹ́ ńlọ báyé ńlọ jẹ́ kádébọ̀wálé ó ta lé iṣẹ́, ó ta gbogbo ẹ̀ nígbà yẹn kọmọ Ìgbò yẹn tó máa kó electronics wọlé. But nowadays, ká sọ pé nowadays, àwọn Ìgbò ni wọ́n ń ṣe electronics jù, ni wọ́n invest nínú electronics jù, àwọn náà ń ṣe business electronics jù àti spare part and many other things. Àwa nígbàgbọ́ pé àwọn ọmọ Ìgbò wà into technology àbí. Now, kò tí ì sọ ọmọ Yorùbá tó ṣe tó wọn lénìí with due respect sí ẹ̀yà mi. Now, that is one part. Whatever tó fẹ́ rà tó jẹ́ electronics nísìnyí, wọ́n á ní lọ sálábà. Whatever tó fẹ́ rà tó jẹ́ spare part, wọ́n á ní lọ sí Ládìípọ̀, lọ sájégúnlẹ̀, Owódé Onírin, lọ sówódé Onírin. Whatever tó fẹ́ rà nílò electronics, wọ́n á ní kó lọ sí computer village, lọ sí trade fair. Àwọn ọmọ Ìgbò ló wà ń bẹ̀. Ọ̀dà ìwálẹ̀ fẹ́ ṣènáwó, ẹ fẹ́ gẹran, ẹ wo iye màálù tán ń pa lójúmọ́ l'Ékòó, ẹ wo tán ń pa n'Íbàdàn, ẹ wo iye tán ń pa l'Óṣogbo, ẹ wo iye tán ń pa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lójúmọ́ kan. Kò tí ì sí Yorùbá tó sin màálù tó bẹ́ẹ̀. Kò tí ì sí ọmọ Ìgbò tó sin màálù tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe iléyá àgbò tẹ́ ń jẹ, níbo ni wọ́n ti ń sìn? Haúsá Fúlàní ló ní. Kí lẹ́ máa fi ṣe iléyá? Ṣé ẹ mọ̀ padì ẹ̀ ṣe iléyá ni? Meanwhile, àtojúbọ̀ àtọ̀kánjú ló fà fún ìran Yorùbá. Gbogbo nǹkan tí ìran Yorùbá lè fi gbélé ayé la ní. Gbogbo ẹ̀ la ní. Ràgó la ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn lẹ́ ń pè lógúnfe lónìí. Tá bá fẹ́ sèkó mọ ràgó ni. Tá bá fẹ́ sòkú ràgó ni. Téèyàn bá pa ràgó 4, ràgó 5 gbà náà, ó ti ṣènáwó. Ní ìsìn màálù rẹpẹtẹ ni. Ilé olókùn ó ti so mọ́lẹ̀ rẹpẹtẹ. Àwa náà jẹ màálù, àwa náà pa màálù láti ṣe birthday o, kò sọgbọ́n tá a fẹ́ dá sí. So reality yẹn ló jẹ́ kí n mọ̀ wípé we can't live without one another. Àlùbọ́sà tá à ń jẹ nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ nílẹ̀ Ìgbò náà sì ni ti ń wá o. Ata àti tòmátò tá à ń jẹ nílẹ̀ Yorùbá tó ń jẹ nílẹ̀ Ìgbò randomly throughout ọdún, yípo ọdún nílẹ̀ Ìgbò wọn ti ń, ilẹ̀ Haúsá wọn ti ń kó wá. Ẹ mọ̀ jà tanra wa. Ẹ̀wà tá à ń jẹ, ẹ̀wà mélòó ni Yorùbá ń gbìn, ẹ̀wà mélòó Ìgbò ń gbìn? Ẹ̀pà, àgbàdo tán fi ń sùkọ yípo ọdún Haúsá ni. Ẹ rí mọ̀ bá sì kóso Àbújá dé aláàrísù jẹ. Haúsá sì ní iṣu ẹ̀gbẹ́ tí wọ́n sì ń tàdé sìn kí iṣu ìgbodò tó dé. Yípo ọdún là ń jẹṣu. Reality ni. Yà Adébọ̀wálé electronic company tó wà lónípàánù l'Ékòó, bẹ́ẹ̀ ni. Tẹ́ bá gbọ́ sẹ̀ wọ́n rẹ̀ pé mo ti sọ rí. So we can do without cow meat, oh my brother. Honestly, sir, we can't.
kí la fẹ́ fi rọ́pò ẹ̀? N ta bá fẹ́ fi rọ́pò ẹ̀ á ti bẹ̀rẹ̀ sí ní ṣe kó tó materialize yóò tó ọdún 10. Are we ready to do that? So when we are not, à ń ya ọ̀lẹ sí ni, à ń lésì sí ni, ìsìpá à ń fún ara wa lágbára sí ẹnu lásán ni gbogbo ẹ̀ pé a máa ya a máa ṣe a máa ṣe a lè ṣe níbo lẹ́sìn mọ́ rata jẹ́ àyíká compound ilé yín ẹ̀ ti concrete ẹ̀. Àwa rí ìgbà tá wà ní kékeré ata ẹ̀gbẹ́ ilé la máa ń láàbì ṣe bẹ̀ o bó bá kàrà gìdàgbà mi tata ò bá tí ì pa àjà dúdú mọ́ kọ́lọ̀ ni ata fi ń pupa nínú ọbẹ̀ kọ́lọ̀ lásán ni àmáìdì kọ́ta lẹ́nu lọ́kàn wá reality ni mo ń sọ èmi ò ń sẹ́ni tó máa bọ́ tí ilé kí n tàbí tó máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ no I am not. Ẹ̀fọ́ tẹ́rígbàmí tẹ̀tẹ́ tẹ́rígbàmí la jẹ tá a fi dàgbà kí ló ń ṣe yín gan légédé lẹ́gbẹ̀ẹ́ lé àgbẹ̀fọ́ sọkọ a máa dákò inú ẹ̀ kan àgbìn gbàdo àgbìn pákí ajẹjẹjẹ ajẹsùn pákí wọ́n á lẹ̀gẹ̀ nìkan kíyàn ẹ̀gẹ́ nìkan kíyàn ọ̀hún tún ẹ̀ ò lè mà láíláí nítorí mi sọ pé ẹ̀gẹ́ nìkan kíyàn ni pé iṣu nìkan kọ́ ni iyán èèyàn lè fẹ̀gẹ́ náà gún yán so àwọn fẹ̀gẹ́ yẹn gún yán gbà yẹn wọ́n sọ pé ẹ̀gẹ́ ìwò lélẹ̀ ẹ̀gẹ́ nìkan kíyàn mọ̀ fẹ́ ni mo fẹ́ gbìn ẹ̀gẹ́ dẹ̀ máa ń dùn ní sísè ó máa ń tú bí iṣu ni gbogbo ẹ̀ la jẹ́ àjọbí òrògóńgó àjọmọ̀nù kókò kí la jẹ́ tán a dẹ̀ strong dòní ọ̀pọ̀lọ wa pé dáadáa yàtọ̀ sóúnjẹ itri tẹ́ ń jẹ nísìn wọ́n ti foríṣiríṣi nǹkan kọ́kọ́ ba yí ẹ̀jẹ̀ kẹ́ ẹ̀ tó kó sínú wọn alẹ́jọ́ ẹnìkan ń jẹ kíndìnrín ẹnìkan ò ṣiṣẹ́ dáadáa oríṣiríṣi nǹkan tá à ń kó nú ńlọ́fà àwọn bàbá wọ láìsàn kíndìnrín lẹ́yìn so láì dènà pẹnu kí n má gbà àkókò yín like I said ó kàn jẹ́ pé ọ̀rọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ èmi náà mọ bí ṣe máa ń rí ni má ní kí n dákẹ́ èmi ò tún bọ̀ mi fẹ́ gbà àkókò yín. Okay, thank you so my brother for sending me the copies of the amalgamation. Èwo ni ọpẹ́ èèyàn tó sẹ̀ǹdì ẹ̀ sí mi pa ni àbí ṣé mo gbélé mo kọ́lé fún un àní ẹjẹ́ á ṣí àìkọ́ kárí gbogbo wa. Yeah, my brother, no pain no gain. No, yes, of course, no pain no gain. But are we ready to pay the sacrifice? When I started broadcasting like almost 23 years ago, I never thought of how to get money there. Whenever anybody want to ask you about YouTube, nísìn ẹjọ́ bóun náà ṣe monetize ni ìbáwo ni àníkéyìn tí ẹ máa rówó wọlé gbà wọlé ń bẹ̀. I will now tell them content ló yẹ kẹ́ kọ́kọ́ ronú pa ẹ̀. What do you want to present to people? Kí ló fẹ́? What do you want to sell? You must have a good product to sell before thinking of making money. N tó gbẹ́ lómi wà bó ṣe fẹ́ make owó lórí Facebook lórí social media n tó gbé wá nìyẹn. They will now be doing rubbish kan lè ní followers. Àwọn tí wọ́n sọ quality ọ̀rọ̀, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ gidi tán sọ̀rọ̀ tó wà important tó mọ́pọlọ dání wọ́n ní followers. Wọ́n máa ní 30 views, 200 views, 2000 views, 5000 views. Ẹni tó sí ọyàn lẹ̀, ẹni tó sì dìílẹ̀, ẹni tó rà sí tó ṣe bí ẹni tó fẹ́ sí ọyàn báyìí yóò máa ní 5 million views, 10 million views, 20 million views, 15 million views. Àwọn ni ó máa lọ viral, ọ̀rọ̀ gidi ò ní lọ viral. Àràbí táwọn ọ̀dọ́ ti ń ṣera wa léṣe nù, àràbí tí gbogbo àwọn ọmọ tá a pera wa lọ́mọ Yorùbá tàbí ń ṣera wa léṣe nù. Programs mo ṣe nísìn èèyàn péréte ló máa share ẹ̀. At the end of the program èèyàn péréte ló máa share ẹ̀. A sọ̀rọ̀ amalgamation o, àtàṣírí amalgamation o, èèyàn díẹ̀ ni ó share ẹ̀. Èèyàn díẹ̀ ló máa like ẹ̀. Èèyàn díẹ̀ ló máa comment. Ńbẹ̀ lómi ò bá tún sọ gan ní ìsìn á sọ pé program rọ̀ òótọ́ yẹ pé owó lọ ń tọrọ ńbẹ̀. Wọ́n ti gbàgbé pé kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá. Majority ẹni tí ń wọ ọ̀fẹ́ jẹ́ kó o sóríire. Wọ́n ti gbàgbé pójú iṣẹ́ tèmi lèmi wà yìí, ojú okòwò tèmi mọ́ wà yìí. Kálukú ló wà níbi business tiẹ̀. Iṣẹ́ tí mò ń ṣe kò ní retirement, kò ní pension, no salary. Lóòótọ́ interest ló gbé mi débẹ̀. I will be glad if I can get the amalgamation. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, amalgamation document, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp.
so kí n máa fàsìkò yìí lọ lágbára Ọlọ́run mi ní wáyé tí o gbogbo ẹ̀yin tí ẹ ra sticker fún mi ọ̀nà ìpè èèyàn mẹ́ta náà lọ ra sticker fún mi èèyàn mẹ́ta ló fẹ́ràn mi lónìí kò sí wàhálà Mr. Theophilus Àyàntòkun n ò ní wáyé tí Mr. Rasaq Rosenje morúkọ yín dáadáa ẹ má bínú o bí n bá pè dáadáa ẹ foríjì mi o kò ní dáa kéèyàn má pronounce orúkọ olórúkọ dáadáa o Mr. Olúṣẹ́gun Odúfòye God bless you sir ta ló kọ́ fún mi wọ́n náà ń pè Mr. Olúṣẹ́gun ló kọ́ fún mi God bless you gbogbo yín ni mo appreciate yín láìpẹ́ àtúnjọ pàdé pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan tó gbóná gangan tó gbóná gírígírí àti parí ọ̀rọ̀ lórí ti 1914 Amalgamation document gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ lórí Facebook lórí YouTube yìí ẹ mẹ́sẹ̀gì mi lórí WhatsApp mi +234 904 851 9362 bí ẹ bá mẹ́sẹ̀gì mi lórí +234 915 147 9599 máa dá yín lóhùn. So ẹ̀yin tí ẹ fẹ́ raṣọ ọjọ́ bí mi ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp as well. Ẹ má gbàgbé o akíkanjú kan ò lè dógun ṣẹ́ bí ò bá sá látìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ní gbayì kíkọ́ níjó ànìkànjú kọ́ni lẹ́sẹ̀. Níta bá fò ní ṣe aláwọ̀ bèrè ẹ̀ lọ́wọ́ wa. Ọjọ́ bí mi tí mo ń sọ pé mo fẹ́ ṣe mi ì sẹ́ni tó máa ń ṣènáwó èmi gángan ò láìkì ìnáwó kọ́lọ́n dáríjì mi láìkì ìnáwó kí n máa ṣènáwó mi láìkẹ̀ but 50 years is a very very significant year. I wish to appreciate God. So the only thing you can do for me, the only favor is for you to support me in any little way. God bless you all. Ó dàbọ̀ ayọ̀ ńlá tó fi pàdé o. Ẹ má gbàgbé sinimá mi wà lórí social, ó wà lórí YouTube o. Ó wà lórí YouTube. That is Abenesu. Ó wà lórí Awikonko TV. Bákan náà ni kí lorúkọ ẹ̀ ń bọ̀ lọ́nà Ajagunta. Ààrẹ Oyèdélé ẹ̀jẹ̀ ń wò ó kò píìkì ẹ̀ rí o ẹ̀jẹ̀ ń wò ó máa píìkì ẹ̀ lónìí o. Wọ́n fẹ́ join mi lórí Facebook. Ta ló pè mí? TikTok handle mi Awikonko TV náà ni Awikonko TV tàbí àkàndọ̀rọ̀ Awikonko ibi tẹ́ ti máa bá mi pàdé ní TikTok nìyẹn. Tí mo hard yẹn ò lè wọlé láìláì kò lè fi ogun wọlé. Ààrẹ Oyèdélé Matthew God bless you sir kọ́ lọ́jàre ẹ jẹ́ máa lọ láyọ̀ la máa pàdé o. I've watched Abenesu. God bless you sir. God bless you sir. God bless you sir. Mr. Demola Abiola Daramola àbóbìnrin dẹ̀ ní ni God bless you ẹ̀ ní mọ̀dàmú ẹ̀ ní mọ̀ọ́sì ẹ̀ ní mọ̀nira ó dàbọ̀ káfíńrì pàdé o báyìí gàrí o.